Ẹ káàsán sà, orúkọ yín sà? Orúkọ tèmi ni Oluawo Awoniran ifafemi Adeyemi Iwori-Ayoka tí mo jí Oluawo tìjọ Idin-bẹ ní Mogaji ìlú Ọ̀yọ́ àtàgbé rẹ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé tọ́dún bá dùn à ń fún ọdún fọ́dún ni ìṣẹ̀ǹdálẹ̀ ìlú kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tá a bá dé ìlú Ìbàdàn wọ́n ń bọ Òkè, tá a bá dé Òṣogbo wọ́n ń bọ Ọ̀ṣun Òṣogbo, tá a bá dé Ìjẹ̀bú Òkè ìlànà náà ń bọ Agẹmọ nǹkan kan mọ́ra wọn. Ṣùgbọ́n ní ìlú Ọ̀yọ́ Aláàfin ọdún Agidan jẹ́ ọ̀kan pàtàkì ní ìlú Ọ̀yọ́ àti agbègbè rẹ̀ lẹ́yìn tó jẹ́ pé ó jẹ́ ìdí ọ̀pẹ àdáyébá tó jẹ́ pé ó ní ìtumọ̀ tó fi wà níbẹ̀. Èyí ò ní gbogbo wa tí a fi ń péríjọ lọ́dọọdún láti wá ṣe ọdún náà. Ọjọ́ ẹlẹ́gbẹ́ ni, ọjọ́ lọ́ya ni, ọjọ́ nímọ̀já ni, nítorí ọjẹ́ dandan lọ́dọọdún ẹ̀ẹ̀kan lọ́dún ìní máa ń wáyé láti wá bọ Òkè Agidan. Èyí ò ní ìdí ọ̀pẹ Agidan tí a mọ̀ dí ọ̀pẹ Ifá tó jẹ́ ọdún Ifá àtọ̀yọ́ àtàgbé rẹ̀. Kí n má sọ̀rọ̀ nípa àǹfààní tó wà níbi bíbọ Agidan nìkan. Òòṣà tó bá jẹ́ òòṣà ìlú, àǹfààní tó wà níbẹ̀ nípa bíbọ ni pé kílùú ó lè bá a máa tùbà kó lè máa tùṣẹ́ lọ́dọọdún. Ọdún tí wọ́n bẹ́ẹ̀ kọ́ tí wọ́n ò bá ṣe ọdún òòṣà ìlú àbí tí wọ́n ò ṣe bí a ṣe ń ṣe láti ilẹ̀ wá ìlú náà ò ní fararọ. Ṣùgbọ́n ní ìlú Ọ̀yọ́ Agidan kò sígbà tí a ṣe ọdún Agidan tí ìrọ̀rùn ò ní bá ìlú lápapọ̀. Ìsúre ti tèmi fún gbogbo tọkùnrin tóbìnrin tọmọdé tàgbàlagbà tí a wá síbi ọdún lọ́dún yìí ó ní pé gbogbo apáta kírun mọ̀lẹ́ bá mọ̀lẹ́ kójókójú wọn máa rọ́dún. A ní pọdún jẹ, ọdún ò ní pa wá jẹ. Ẹ̀rọ àkànnàmọ̀gbé pọdún jẹ àìmọ́wù, ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ wùsà, ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ. Bọ́dún bá ti ń dun gbèrègùn ọmọ dèwé nú oko ni lágbára lọ́rùn mọ́ lágbára náà tọ́ láyé gbogbo apáta láàmú rí ṣe o. Ọdún yìí yọ dàbí àná o. Ifá ní ogún léwé iná òjì ń tìrókò. 50 tí ìrọ̀ dáfọ́lọ́mọ tí ó ṣòwòṣòwò, dáfọ́lọ́mọ tí ó jèrèjè, dáfọ́lọ́mọ tí ó kò forí ara ẹ̀ kéré ọjà délé. Ọba aládé Òwèrè lọ́jà Ifá jẹ́ ń kéré délé gbogbo ala ń ṣòwò, gbogbo ala á jèrè, ẹni bá ṣòwò yóò rèrè jẹ. Ọ̀rúnmìlà jẹ́ ń kéré ọjà délé, takọtabo là ń ṣòwò, takọtabo là á jèrè, ẹni bá ṣòwò yóò rèrè jẹ. Ọ̀rúnmìlà jẹ́ ń kéré ọjà délé, irúnmọlẹ̀ gbámọlẹ̀ gbogbo wa iṣẹ́ ìṣe wa kò ní díṣẹ́ máa lọ́wọ́ yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ o. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Oluawo Ifafemi Adeyemi Iwori-Ayoka tí mo jí Oluawo ìjọ Idin-bẹ ní Mogaji àti agbègbè rẹ̀. Gúdúgúdú ni bàbá ìlú, àwa ni bàbá wọn.